Ẹ kúrọ̀lẹ́, àsìkò ìsinmi òní, ẹ káàbọ̀ sórí ìkànnì Ààlọ Mọlásà. Ní òní, mo ti gbé àlọ́ gbàǹkangbì mìíràn wá sórí ètò gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò lọ́jọ́jọ́ ìsinmi. A dúpẹ́ fọ́lọ́run ọba òkè tó tún mú kó ṣeéṣe fún wa láti pàdé láyàjọ́ tòní. Àlọ́ o! Ẹ̀yin tẹ́ wà nínú ilé, àkókò tí mo bá ti máa ń ṣe ẹ máa wí pé àlọ́. Àlọ́ mi dá lórí ìjàpá àti ẹyẹ idì méjì. Ìjàpá àti ẹyẹ idì méjì. Fún àǹfààní àwa tá ò mọ ẹyẹ tó ń pè ní ẹyẹ idì. Ẹyẹ idì ni àwọn olóyìnbó ń pè ní eagle. Ẹyẹ idì ni à ń pè ní eagle ní èdè Gẹ̀ẹ́sì. Nígbà ìwáṣẹ̀, nígbà láéláé, ìjàpá àti àwọn ẹyẹ idì ìlú kan náà ni wọ́n ń gbé. Ó wá ní odò kan tó wà ní ìlú tí ìjàpá àti àwọn ẹyẹ idì yìí tí wọ́n ń gbé. Nínú odò yìí ni gbogbo ẹranko ni wọ́n ti máa ń wẹ̀. Nínú odò yìí náà ti ń pọn omi. Fún àǹfààní àwa tá a ti gbé lábúlé rí, àwọn tí mọ̀ nǹkan tí mò ń sọ. Odò yìí náà ti ń pọn omi ìwẹ̀, odò yìí náà ti ń fọbọ́, odò yìí ni wọ́n ti ń pọn omi mímu. Kódà tí àwọn ẹranko tí wọ́n bá fẹ́ ṣeré níbi ọwọ́ ìrọ̀lẹ́, odò yìí kan náà ni wọ́n ti máa ń lọ lúwẹ̀ẹ́ láti dárayá. Nígbà tó tó àkókò kan, odò tí à ń wí yìí ó bẹ̀rẹ̀ sí ní gbẹ. Odò tó wà ní ìlú ìjàpá àti àwọn ẹyẹ idì yìí ó bẹ̀rẹ̀ sí ní gbẹ. Nígbà tó di ìrọ̀lẹ́ ọjọ́ kan, ìjàpá lọ sódò láti lọ wẹ̀ gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Àwọn ẹyẹ idì pẹ̀lú àwọn náà fò wá láti ibi tó ti ń ṣeré, wọ́n fò wá síbi odò yìí kí wọn kó lè mumi kán sì wẹ̀ pẹ̀lú. Ṣùgbọ́n nígbà tí gbogbo wọn dódò yìí, wọ́n rí i pé ju ti àná lọ, ńṣe ló dàbí pé ojoojúmọ́ lomi odò yìí ló ń fòrò sí i, ojoojúmọ́ lomi odò yìí ló ń gbẹ sí i. Gbogbo àwọn ẹranko wọ̀nyí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọminú. Níbi tó ti ń kọminú pé bó làwọn ò ti máa rómi wẹ̀, bó làwọn ò ti máa rómi bù mu. Níbẹ̀ ni ẹyẹ idì, ọ̀kan lára àwọn ẹyẹ idì yìí ló ti súnmọ́ ìjàpá. Ó ní, ọ̀rẹ́ wa, ó rí pé omi tá à ń mu, tá à ń bùwẹ̀, tá à fi ń ṣe ìlò wa lójoojúmọ́ yìí ó ti ń gbẹ. Àmọ́ tí o ò bá ní bínú, àwa mọ odò kan tó jẹ́ wípé kì í gbẹ yípo ọdún. Nínú odò yìí ni àwa máa ń lọ nígbà míì láti bu omi tó mọ́ mu, àti nígbà tí ó bá jẹ́ pé omi ìlú wa níbí tó bá ti ń gbẹ, odò yìí làwa máa ń lọ. Ṣùgbọ́n kí la wà fúnra wa fún? Nígbà tó jẹ́ pé ọ̀rẹ́ kúkú ni ìwọ pẹ̀lú wa, a lè mú ọ lọ síbi odò yìí. Tí omi yìí bá ti gbẹ tí ò ṣe é fi ṣe nǹkan kan mọ́, ìwọ náà ó láǹfààní láti lọ mọ́ wẹ̀ tàbí láti lọ mu tàbí bùwẹ̀ níbi odò yìí. Ìjàpá bá ní, ìmọ̀ràn yín yìí ó dáa, kò ṣeé tẹ̀lé ni. Wọ́n bá ní, kí ló dé tí ò ṣeé tẹ̀lé? Ó ní, ṣé mọ̀ pé ẹyẹ lẹ́yìn, kò síbi tẹ́ ẹ̀ lè fò dé. Odò tẹ́ ẹ̀ sì ń sọ yìí kì í ṣe inú ìlú wa yìí ló wà. Bó ni mo ṣe wá fẹ́ ṣe láì lè fò tí ń fi tẹ̀lé yín débẹ̀? Ẹ sì mọ̀ bá gbára mi ṣe mọ̀, n ò lè rìn púpọ̀. Àwọn èèyàn bá ní, òótọ́ sì ló sọ. Ni wọ́n bá jọ ń foríkorí láti wò kí ni ìrànlọ́wọ́ táwọn lè ṣe fún ìjàpá láti gbé e débi tí odò yìí wà. Bí wọ́n ti ń ronú yìí, bẹ́ẹ̀ ni wọ́n tajú kán tí wọ́n rí igi kan. Bí wọ́n ṣe rí igi yìí náà bá ní, ìjàpá, ohun tí ó ṣẹlẹ̀ ni wípé sórí igi yìí, á mú igi yìí. Ẹyẹ idì èmi àti ẹyẹ idì kejì mi, a ó di igi yìí mú lọ́tùn àti lósì. Ìwọ tó jẹ́ ìjàpá tó lè fò, ìwọ ó fi ẹnu rẹ ó fi mú igi yẹn ní àárín. Tó o bá ti fi ẹnu rẹ múgi láàrin, èmi ó wà níbi bí, ẹyẹ idì kejì mi yóò wà níbi bí, ìwọ ó fi ẹnu rẹ ó fi mú igi yẹn dúró láàrin. O ò ní jẹ́ kí ẹnu rẹ yẹ̀ kúrò lára igi yẹn o. Tó bá ti fẹnu rẹ gbá igi yẹn mú,
àwa ó wá bẹ̀rẹ̀ sí ní gbé igi yẹn fò, a mọ̀ gbé igi yẹn fò títí tá a fi dé ibi tí odò yẹn wà. Ṣùgbọ́n ìkìlọ̀ bẹ̀ ni pé kó o má bàa jábọ́, ẹnu rẹ kò gbọdọ̀ kúrò lára igi yẹn o. Ìjàpá bá lóun ti gbọ́. Bí wọ́n ṣe mú igi yìí nìyẹn o. Ẹyẹ idì àkọ́kọ́ ó gbá igi yẹn mú, ó fẹnu gbá igi yẹn mú lọ́wọ́ ọ̀tún. Ẹyẹ idì kejì ó fẹnu gbá igi yẹn mú lọ́wọ́ òsì. Ìjàpá mú ẹnu rẹ̀, ó fi mú igi yẹn dúró láàrin. Àwọn méjèèjì bá gbéra. Ẹ mọ̀ bí ẹyẹ idì bó ṣe lágbára láti fò tó, ó lè fò dé téńté ọ̀run. Àwọn méjèèjì ṣe lo agbára wọn láti gbé ìjàpá rèé o láti ibi odò tó ti ń gbẹ, pẹ̀lú èròǹgbà láti gbé lọ síbi odò tó jẹ́ wípé orísun tiẹ̀ kì í gbẹ. Bí wọ́n ṣe ń lọ kò séwu, kò sí wàhálà o. Àmọ́ ó ní àárín ọjà kan tí wọ́n ó fò kọjá. Ọjọ́ yìí jẹ́ ọjọ́ ọjà, àwọn èrò wọ́n ń nájà ní ọjà yìí. Ẹ mọ̀ wípé kò sí bí ẹyẹ yóò ṣe fò ní ojú ọ̀run. Ẹni tó bá tajú kán tó bá wojú ọ̀run lásìkò yẹn, kò sí bí èèyàn ṣe ní rí pé ẹyẹ ń fò lọ lójú ọ̀run. Ní kété tí wọ́n fò dé àárín ọjà yìí, láti gba àárín ọjà yìí kọjá lọ síbi tó dò wà, àwọn èèyàn gbójú sókè. Ìjàpá tí wọ́n rí ló yà wọ́n lẹ́nu mọ̀, kò sẹ́ni tí ò rí ibi tẹ́yẹ ti ń fò rí. Àmọ́ fún ìjàpá láti mú ọ fò yẹn, ó ya àwọn èèyàn lẹ́nu. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kígbe, ìjàpá lágbára o, ìjàpá ní ń fò lókè yìí, ibo ni ìjàpá ti lágbára, ìjàpá ti dọkùnrin alágbára o. Bẹ́ẹ̀ làwọn èrò ọjà ń pera wọn sákìyèsí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wo ìjàpá àti àwọn ẹyẹ yìí bọ́n ti ń fò lọ lójú òfurufú. Àmọ́ ti ìjàpá ló yà wọ́n lẹ́nu nítorí pé wọn ò rí ibi tí ìjàpá ti ń fò rí. Bí ìjàpá ṣe gbọ́ àwọn èèyàn tí wọ́n ń kì í ní mẹ́sàn-án mẹ́wàá yìí, bẹ́ẹ̀ nínú rẹ̀ ń dùn, bẹ́ẹ̀ ló náà ń rèdí ní yọ̀fìnkìn lójú òfurufú níbi táwọn ẹyẹ yìí tán ti ń gbé fò lọ. Ìjàpá ò mọ̀gbà tí igi jábọ́ lẹ́nu rẹ̀, torí pé ó fẹ́ wo báwọn èèyàn ṣe ń yìn, òun náà fẹ́ sọ̀rọ̀ padà pé ẹ ṣeun ẹ̀yin èèyàn mi dáadáa, yóò yẹ yín, yóò dáa fún yín. Ìjàpá ti gbàgbéra pé igi tó òun fẹnu gbámú, òun ni agbára tí ń gbé òun fò lọ síbi tí odò tí orísun rẹ̀ kì í gbẹ wà. Bẹ́ẹ̀nu ìjàpá ṣe bọ́ lára igi rèé o. Bíbọ́ tẹ́nu ìjàpá bọ́ lára igi tí àwọn ẹyẹ idì méjèèjì yìí fi ń gbé fò, pàtì ni ìjàpá bẹ̀rẹ̀ sí ní jábọ́ láti òkè téńté. Mọ̀ bẹ́ẹ̀ ẹyẹ idì ṣe wọ́n ń fò tó, ẹyẹ idì lágbára láti fò gidigidi nínú òfurufú. Bí òkè tí àwọn ẹyẹ yìí gbé ìjàpá dé bó ṣe ga tó, àtòkè yìí ni ìjàpá ti ń jábọ́ bọ̀ wá sílẹ̀, títí tí ìjàpá fi ẹ̀yìn tó fi fẹ̀yìn nalẹ̀. Ẹ̀yìn tí ìjàpá fi nalẹ̀ báyìí, ọ̀run làlá rẹ̀ o. Bí ìjàpá ṣe kú rèé. Kí lẹ̀kọ́ tá a rí kọ́ ńbẹ̀ kí n mọ́ gbà wá lákòókò púpọ̀. Ẹ̀kọ́ àkọ́kọ́ tèmi rí kọ́ nínú ìtàn yìí ó ní wípé ṣé rí, kò sí bí ọ̀dá ṣe lè wà tó, kò sí bí ìyàn ṣe lè mú tó, kò sí bí àìríjẹ àìrímú ṣe lè tó, Ọlọ́run ò gbàgbé àwọn tiẹ̀ o. Ṣé mọ̀ pé odò yẹn ti ń gbẹ, lọ́lọ́run fi àwọn ẹyẹ idì yẹn ṣe áńgẹ́lì ìjàpá. Ọlọ́run fi wọ́n ṣe áńgẹ́lì fún ni láti wá gbé lọ síbi tódò tí orísun rẹ̀ kì í gbẹ wà. Ìyẹn túmọ̀ sí wípé kò sí bí ìyàn yẹn ṣe lè mú tó tí Ọlọ́run ò rí oníkálùkù wa nínú rẹ̀. Ọlọ́run sì ti pèsè ọ̀nà tí yóò gbà mú wa yọ kúrò nínú rẹ̀. Abálájọ tí ìwé mímọ́ fi sọ wípé àwọn tó dúró di Olúwa, ó ní a ó tún agbára wọn ṣe, ó ní wọn ó fi ìyẹ́ gòkè bí idì. Ẹ̀rí, ẹyẹ idì lọ́lọ́run rán wá láti wá gbé ìjàpá, láti wá gbé fò lọ síbi tí odò tí kì í gbẹ wà. Àkọ́kọ́ tí mo fẹ́ kó yé wa nù, òun la èèyàn kọjá, òòrùn ń jẹjẹ, òòrí mu, kò tiẹ̀ yí ọmọ. Rántí wípé àwọn tó dúró di Olúwa, a ó tún agbára wọn ṣe. Ọlọ́run yóò rán agbára sí ọ bíi ti idì tí yóò gbé ọ lọ síbi tí ìṣerere rẹ wà.
tó ò bá jẹ́ kí ọkàn rẹ pa mi. Ẹ̀kọ́ kejì tí mo rí kọ́ nínú rẹ̀ ni wípé ẹ má jẹ́ á wariwo ọjà o. Ẹni tá à ń bá nájà òní ẹ jẹ́ á tẹjúmọ́ ká mọ́ wò. Ìyẹn túmọ̀ sí pé ẹ má jẹ́ á sọ àgbójúsùn wa nù. Àwọn ẹyẹ yìí ti ran ìjàpá lọ́wọ́, wọ́n ti gbé ní ìyẹ́ apá wọn, wọ́n ti gbé pẹ̀lú èròǹgbà láti gbé lọ síbi tí orísun omi tí kì í gbẹ wà. Dípò tí ìjàpá ó fi jẹ́ kí àgbójúsùn rẹ̀ tí ó fi wà focus bí àwọn olóyìnbó ṣe máa ń sọ, tí ó jẹ́ kí àgbójúsùn rẹ̀ kó jẹ́ ibi tí omi tí wọ́n ń gbé lọ yẹn wà, ibi tí ìṣerere rẹ̀ wà. Àwọn èrò ọjà tí wọ́n ń polongo, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe gbóṣùbà fún wípé ó lè fò, ó lágbára, ó ṣe kinní. Àwọn èrò ọjà ní ìjàpá tẹjúmọ́ tó ń wò. Ẹ̀rí ọ̀rọ̀ ìjàpá dàbí ọ̀rọ̀ Pétérù nínú Bíbélì. Nígbà tí Jésù rìn lórí omi, Pétérù ní, olùkọ́ni, o sì pàṣẹ kí èmi náà wá bá ọ lórí omi kí n rìn bó ṣe ń rìn. Jésù ní, ìyẹn ò lè mọ̀ bọ̀ wá. Ní Pétérù bá bẹ̀rẹ̀ sí ní bọ̀, ó sọ̀kalẹ̀ nínú ọkọ̀ ojú omi, ó bọ́ sínú omi, bẹ̀rẹ̀ sí ní rìn lọ láti lọ pàdé Jésù. Ní bí Jésù ṣe rìn lórí omi, bí Pétérù ṣe ń lọ, ó ti kọ́kọ́ ń lọ, ó ti ń lọ, kò sí ìdààmú. Ṣùgbọ́n Bíbélì fi yé wa pé ìgbà tó bẹ̀rẹ̀ sí ní wo ìjì tí ń jà lábẹ́ ẹsẹ̀ rẹ̀, ní kété tó gbé àgbójúsùn rẹ̀ kúrò lára Jésù, bó ṣe bẹ̀rẹ̀ sí ní rí nù. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní rí nù. Ṣé rí, ẹ jẹ́ ká ní àgbójúsùn, ká sì má jẹ́ kí ojú wa kó kúrò níbi àgbójúsùn wa láì ní fi ṣe ohun tó yí wa ká lọ́wọ́lọ́wọ́ yìí. Ìlépa wa, ibi ìṣerere wa, ibi ìṣelógo wa yẹn ni kí ẹ jẹ́ kó wà lọ́kàn wa. Ariwo ọjà tiẹ̀, ó lè jẹ́ àwọn ọ̀rẹ́ abánidẹ́sẹ̀ tí wọ́n ń fà òpin kí ni virginity wo, ẹ̀kan bọ́bìnrin lé old school ni. Bó ló ṣe mọ́ sọ fún mi pé ọmọ 20 ọdún ni ọ́, o sì tún wà ní o sì tún gbé balẹ̀ káàkiri. Ọgbà tó jọ dẹ ariwo ọjà tiẹ̀ nù mọ́ wò wọ́n o. Sórí àwọn tí wọ́n bá sì pa ìbálẹ̀ wọn mọ́, wọ́n máa ń ní iyì lọ́wọ́ ọkọ wọn títí láéláéláé ni. Má jẹ́ wọ́n tàn ariwo ọjà tiẹ̀ nù mọ́ wò wọ́n. Ọlọ́run ti fẹ́ gbé ọ lọ síbi gíga pẹ̀lú ẹyẹ idì ní ìyẹ́ apá rẹ̀. Má jẹ́ wọ́n jẹ́ kí ariwo ọjà gbé ọ ṣubú. Ariwo ọjà tiẹ̀ ó lè jẹ́ àwọn èèyàn tí ń gbóríyìn fún ọ pé ìwọ náà ni, kò sẹ́lòmíì, ìwọ ló lè ṣe, bóyá olówó, ìwọ tiẹ̀ lè jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Dádì ẹ ra sà, ẹ pẹ̀lẹ́ sà, ọpẹ́lọpẹ́ yín, àfẹ̀yìn náà tí ò bá sí yín ni, kò sẹ́lòmíì. Ìwọ náà wá bẹ̀rẹ̀ sí ní gbọ́ tiwọn torí pé wọ́n yìn ọ́, bàbá rere, bàbá kẹ̀, olùṣọ́ àgùntàn rere, olùṣọ́ àgùntàn dáadáa, bàbá tí ń ṣiṣẹ́ ìyanu, ń wá ń wọ̀ wọ́n náà lọ́pọlọ. Ìwọ náà ti wá fẹ́ mọ ríra rẹ bí Ọlọ́run, ó wá ń ga pákí. Àwa náà ni tí bá ṣe pàwà. Ọlọ́run tọwọ́ wa, Ọlọ́run tọwọ́ ti wá ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni, ń wá ń wọ̀ ní orí. O ṣe tán àti ṣubú nìyẹn o. O ti ń wo ariwo ọjà nù o. O ní àgbójúsùn, o gbé ojú rẹ sí ara àgbójúsùn rẹ mọ́. O gbójú rẹ sọ́dọ̀ àwọn tí ń gbé ọ ní ìyẹ́ apá wọn. Ọlọ́run tó fẹ́ gbé ọ ní ìyẹ́ apá rẹ̀, bí ẹyẹ idì yẹn ṣe fẹ́ gbé ìjàpá lọ síbi tí ó ti rómi mu, ibi tó rísun rẹ̀ yìí gbẹ. O gbé ojúsùn rẹ sára Ọlọ́run tí ń ti ara rẹ̀ ṣiṣẹ́ ìyanu yẹn mọ́, tàbí tí ń tara rẹ̀ ran àwọn èèyàn lọ́wọ́ mọ́. Ó wá ń wo ariwo ọjà, wọ́n bẹ̀rẹ̀ sí ní sà ọ́, bàbá rere, bàbá kẹ̀ wá ń wọ̀ ọ́ lórí. Má jẹ́ ó wọ̀ ọ́ lórí. Tó bá ti ń wọ̀ ọ́ lórí, o ṣe tán àti tẹ́, o ṣe tán àti ṣubú nìyẹn. Tó ariwo ọjà tiẹ̀ ó lè jẹ́ pé torí pé àwọn èèyàn yìn ọ́ ló ti ń wọ̀ ọ́ lórí. Ariwo ọjà tiẹ̀ ó lè jẹ́ pé ebi ni, ebi ń pa ẹ́. Gbogbo iṣẹ́ tó dáwọ́lé lọ́wọ́lọ́wọ́ báyìí kò tiẹ̀ sí kankan tó tiẹ̀ ń bọ́ sí. Ìyẹn yẹn mú lóòótọ́ ni, kò sẹ́ni tó lè dispute ẹ̀. Kò sẹ́ni tó lè sọ pé irọ́ ni, wàhálà wà, ìlú ò rọgbọ. Ariwo ọjà tiẹ̀ lè jẹ́ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí ń tì ọ́ gbọ̀ngbọ̀n pé wò ó, sò ní lọ dọ́gbọ́n sí báyìí. Sò ní lọ ọ̀dọ̀ bàbá tí ń pọ owó jáde báyìí. Sò ní lọ ṣògo owó báyìí kó lè bá àárọ̀ náà lọ. Ariwo ọjà tiẹ̀ ni, mọ̀ tẹ́tí gbọ́. Rántí wípé Ọlọ́run ti ṣetán
láti ran ẹyẹ idì tiẹ̀ náà wá. Ọlọ́run ti ṣe tán láti gbé ọ ní ìyẹ́ apá rẹ̀. Ó ní àwọn tó bá dúró de Olúwa ó látún agbára wọn ṣe. Wọ́n ò fi ìyẹ́ gòkè bí idì, wọ́n sáré kò ní rẹ̀ wọ́n, wọ́n rìn àárẹ̀ ò ní mú wọn. Ìwọ sáà rọra dúró díẹ̀, dúró jẹ́. Tó o bá dúró ẹ̀rí ń bọ̀ o. Sọ̀rọ̀ mi tí mo ń bọ̀ sọ̀rọ̀ yìí gan. Ọlọ́run sórí téèyàn bá lè dúró kò í rọrùn o. Sáà rọra dúró kí ẹ fọ̀rọ̀ lẹ̀. Ìwọ sáà ti dúró. Ọlọ́run rán ẹyẹ idì tiẹ̀ náà bọ̀ tí ó gbé ọ lọ síbi orísun omi tí kì í gbẹ. Mo gbàgbọ́ pé Jésù gangan lórísun omi tí kì í gbẹ. Ó bá gbé ọ débẹ̀ tán, ayé ẹ̀ ó bọ́ sínú ọlá àti ọlá náà. Mo gbàdúrà pé Ọlọ́run ó sì ràn wá lọ́wọ́. Ẹ̀rí a ò ní ṣubú. Nígbà tí ẹyẹ idì wa tó bá dé láti gbé wa wọnú ògo, ariwo ọjà ò ní jẹ́ àṣubú. Àní ṣubú ẹ̀mí, àní ṣubú ara lórúkọ Jésù Kristi. Mo lérò pé iná tuntun rẹ́kọ̀ọ́ kan àbí òmíràn kan nínú àlọ́ ti ọ̀sẹ̀ yìí. Kì í sọ̀rọ̀ ẹ̀sìn o. Tó bá ń gbọ́ mi tó ń gbà ó dà pé orúkọ Jésù ní ń dárúkọ nínú ètò. Kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ wípé kó o dúró dọlọ́run, ìrànlọ́wọ́ rẹ ń bọ̀ ni. Ọ̀rọ̀ wípé kó o má jẹ́ káwọn èèyàn kí wọ́n gbé àgbójúsùn rẹ kúrò lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá rẹ ni. Ọ̀rọ̀ wípé kó o fi gbàgbọ́ dúró ni. Nítorí pé tó o bá dúró tó o sì wariwo ọjà, ó padà débi ìlépa rẹ lọ́jọ́ kan. Ọlọ́run yóò sì ràn gbogbo wa lọ́wọ́. Kò ní jù báyìí lọ lórí ètò Àfàlọ Mọlásà fún tọ̀sẹ̀ yìí. Olúwatóyìn Ayọ̀lúṣọlá náà lórúkọ tèmi. Mo máa ń sọ fún yín pé agbára Ọlọ́run Èdùmàrè orúkọ yẹn kò lè yí padà láéláé. Ògbómọ̀ṣọ́ níbẹ̀ ni wọ́n ti bí mi, níbi tó ti ń jẹ̀ka ká tó fẹ̀kọ̀ yẹn gẹ́lẹ́. Ẹ̀yin wo ètò yìí ẹ̀ tí láìkì ó yẹ tẹ láìkì báwọn. Ṣé ẹ ti tẹ? Ẹ rí bí kan tán kọ subscribe sí. Ẹ tẹ̀ yín náà ẹ subscribe tẹ́ ẹ bá ti subscribe. Ṣé wá rí lábẹ́ rẹ̀? Ẹ rí share. Ẹ̀yin náà ẹ share rẹ̀ lọ Facebook yín, ẹ share rẹ̀ lọ Twitter yín, ẹ share rẹ̀ lọ any of your social media handles. Mo sì gbàdúrà pé Ọlọ́run yóò bá ń fi ìbùkún sọ́nà yín. Gbogbo dátà tẹ́ ẹ lò lọ́sọ̀ọ̀sẹ̀ Ọlọ́run mo bá ń dín fún yín o. Ìfẹ́ lẹ ní o. Ẹ mọ́ ṣàláì nífẹ̀ẹ́ mi mọ́. Ọlọ́run yóò sì mọ̀ wá pẹ̀lú gbogbo yín. Kò ní jù báyìí lọ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ìpàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀ tún ni lórí ètò. Àmọ́ kó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀, mo ní ire o. Ire kàǹkà.